Mr. Nuru. Boda Nuru. Say, but say, what Nuru call him here? Boda Nuru. Ati woli ben o ben. Kilo gbere de le jojo jiye. Problem ni. Don't the problem. Problem no go. I don't know problem who da. Emi o ni problem o no pe mo si le jo. Daku de le mi. Mo mo fi emi Olorun daku ba won to ba do ku mi ru ti won ni. O se ogudidi. Ogudidi. O da tun ma di dagun dagun ni. Be ni. Woli to ba ni nanu to npe ti ti na wa ninu e. O mo ma dagun aye yen ni. Mo le dagun aye ti ka be se wa yi. Emi logun ni. Be ni sa. Kini to wa lori ni ogun ni. Ogun. Be ni. To wa da jo to ye ko da. Mo le pa da mo pe ti e. O to ba ni ala ni be jo. O le problem. To ogun lo da. Ogun mo da. Be ni. Mo da. O si wa da. Boda Nuru. Afa. Ki lo gbe de ile ejo onde ji. Oluwa mi ngba te le ba mi ti. Mo ro bo lo fe ba ti je. Yes. Nígbà táwa méjèèjì táa wálé ẹjọ́ pé kẹ wá bá adájọ́ tẹ wá ń gbọ́ téèyàn kan tẹ́ àtẹ́ni fún mi ẹjọ́ bí ló bẹ́ẹ̀ fa orúkú fún èmi àti máa yìí ṣé torí kọ́súùmù àwọn ṣẹ́gun ògún pè kọ́wọ́ ẹbí fi pé ó yẹ ká ẹ fún láti ẹ sọ́jú mi lọ ṣé ẹ ti gbọ́ tẹnu mi. Ṣé ohun agbára ti ń bẹ lọ́wọ́ mi ti mo wà. Pàdé wa lágbára náà tí ẹ bá ṣe pé bóyá ọlá pé a ní ká tẹ̀sẹ̀ wé bọ̀ ni Yóò jọrọ ẹ̀kọ́ lọ́pṣọ̀n ẹ̀wọ̀n ní ọ̀pá lẹ́sìn. Bàbá àjò rẹ̀. Ẹ̀wọ̀n ló wà pálí ẹ̀sìn. Idiọ́tì tó wà. Ẹ̀sùnfì ní ọ̀pá mú o. Ti máa fún yẹn fáì. Èmi ní ọ̀hún ẹlẹ́ta. Wà á lọ ẹ̀ta. Wọ́wọ́wọ́ máa ní ká wọ́n kún ọ̀pọ̀ mi. Wà á dáwọ̀ ẹ̀ lọ́dún jìnnì. O stupid girl! Oh shit! And me! Woli Benjamin! Ni ko si le jo. E lo ami ewo ni ba ah. Kan mi. Ori ku ma sele si o. E mo mi mo wa. Te ba mo mi mo ko woli ele pe ni mo da la bo ani. Mo ma tu ka se back me de ni. O ma wi me se ba ni. O ma jo ba so la. Ba bi ka kan lo ni le jo. Eh woli Benjamin. E so ba yin ma gbe ogun awon ogun orun wa si bi se to mo ogun ba wo ile ke se le duro ni. Ah, I don't be funny. Awon ogun ba si se ni te ya. Ni te ra ra. E mi ni mi. Ọlọ́run ẹ̀ bá ti ẹ̀jẹ̀ sá. Ọlọ́run ẹ̀jẹ̀ jẹ́ ìjẹ̀ òun yẹn o. Màá ní ọ̀rọ̀ ògùn. Àfújẹ
continue. Ẹ wo tẹlẹ aye na ti deru bai. O ti deru bai o ni nanu mo so fun elekan. You know my fire. Awa ni mere. In just you mo so elekan and I repeat myself sarcastically na ko le sorire. Emi o si intention ti o ba fe ran mi. Ori ipe mi daju. Wa pe mi ni mi o pe ra mi. O wa ba mi. O ni ogun ja ohun. Olorun ni lowo o fe jeyan. Mo se gba adura fun. Igba to gbadọ mi ami akoko koko ran ni pe o gbe ran mi. E wo loni Oluwa mi. E bo se tick. Ko ri be ma to wa so do mi 2022. E ti yen da koko. E keji. Mo so fun mo ni wo yi odun kan sisin. O lowo lowo. E kan se mo ni ko fi change to wa lowo e. Se mo ni ko lo fi mo ti ni. Ko ni da fun. Ko da ri yo. O ni se ori. Wa stupid mi je ba lo ri ku ti sa wa ju ni. E na se ti ta ka ngo. Je baba wa beru je ba je se ru yin odun. E gbo we ni. Iyan to ti promise mi pe lowo, e lowo. Oda ojo ti emi ati eta pade. Ki la fi don se ra wa la le jo ngba ta so. Oluwa mi ori ti mo ke. Plastic kori ti mo ni mo. O mu plastic kori ti se mo ni re. Iyan kan e. Ta ba so pe ori ti mi kan ipile ni. And I'm an original man. Oda ko so ala, Oluwa mi. Mo fe mo boya looto ni ekeko gboye. E dajo. E do ta e le ti dajo. Ori story ni o ti tan. Igba ti mo so mo to wa lowo lowo. Se mo ni ko nana ku na ko le to wa le ni. Objection. O ba mo ti ki. Objection Oluwa mi. Ni last week. Objection Oluwa mi. Mi be customer mi suru suru gota. Objection. Objection Oluwa mi. O wa le o be so ni. Objection Oluwa mi. E ti ka mo ara le. Ara ta ni kini ti bole. Oluwa mi. Ba ba si ma lele. E wa wo ko su mu kini mo mu lowo yi. Se ti ko le. E wo so na wo. Se ro pe oda wo oda wo se go mu lo ti lo ba so. E wo ko ti mu. O do ri buku ni o like package brand ye lele. E wo ti ba fun ma fo. Se ri lo wo ti sin. Ma fo don break. Ki lo wa mi o ro ran pe. Won ti ta o ro si ni mi o ri. Ago mi se ko ako sile. O du la so ti se mi ni. Mi ni le wa si bi class of we do ti ki wa ti ma mu ka. O bo ro ni ami. O ro ro ni. O ro ro ni. O ro ami. O ro ami. O ro ami. O ro. O ro ami. Ma fo gogo ro. Je ni ke ba ti fi ate ba ti fi wa se kan. O din lati ogogo o metamorphose o di ogogo Oluwa mi ede nenu were lewe si ni metamorphosis ori ni enenu were lepe eya mu ororo olohun olohun lo da ina re ami ororo so lori abi sura la ti ko ni si wala Oluwa mi enu mo wa court mo ni mo wa court e do be shuri ni o me pa ni waju ni ejo Oluwa mi awon pampe ni won fe lo gba na mi mo je won lo e do lo kan ni pela na re e se gbe lo mi lo ni e so ma gbe lo re fo o gbe ko waju na e je ma gbe lo mi lo se yayin mo be mo do ni kire ba mi pa so mo ma disrespect mi e mi o mo gba jare wo emi lo pa ni mo ba yo ti mo lo na Oluwa mi mo a je le joy the 16th of September 2024 ni bo iwo da da jan pa da wa si bi mo lo na o re je mo lo mo be ju be pa de to mo ba ti gbe wa si le jo 100 ni o ti ba ti tajo yen le lo eni Oluwa mi ba se pe o ni grip that's what we call capacity your capacity has been lost ki ru ele ko mo receive ko won be that ninu so ti dem ba wa ninu so ti o receive ko ibo lo na Oluwa mi a mo mura ro le na ibo lo a pa de joy ba mo ma se ba jo wa ni a pa de na ibo pa da wa si bi da re e mo de bo me pa mi ani awa na won pa ma be o ni da won pa ma be ah o mo ti lo ah ele ni suri re ba ele ni tabi e to le suri re ko le suri re mo Oluwa mi e ni suri re o le suri re ko ni da kan o do ni o Oluwa mi mo wa pa ba ki ibi mo joko si ko tori pe mo wa ba mo le dano su go bi o dano su bi be ni kilo de tori mo mo kuri o le suri re ni a jo ka ni mere no ka se re ni ko le re pa pa be ko wo jo pa pa me da mo pa o a pa ko ah ni mo pe a ni ma pa ni de ibi ah a pa de ro le e ja ma ni Ah, in me. Pataji, any get back on the board, get back on the road.
I'm going to go to the house. Cops!